aláṣẹ mo ní wọ́n kì í bí ológun ẹrú. àlàbá mo ní wọ́n kì í bí ọlọ́gbọ̀n wọ̀fà. ọmọ aláṣẹ mo ní wọ́n ka lájọkẹ́ mi. ẹ kú ọdún màmá wa Mọ̀dínà Adéọlá Ayọ̀kù. wọn bàbá wa Gárúbà náà ni mò ń kó bẹ́rẹ́ fún òkú ọdún abánimúlẹ̀ mọ́ dání. ẹni jẹ́jẹ́ tí í ṣe jẹ́jẹ́ òkú ọdún òkú ọjọ́ mẹ́ta. mo ní àpáàdì ní ṣáájú onífọ̀nà lọ́lá Ọlọ́run ikú rẹ̀ ò ní yá kankan. wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run kò ṣèyí tó pọ̀ ní. òkú ọdún ọmọ Ìpẹ́rù Rẹ́mọ. èmi wọ́n lọ́ máa fi jù Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jágbe. bàbá tèmi Tọ́pẹ́ Olúwatósìn. má Olúwamáyọ̀wá Fọlárin. gbogbo ẹbí Gárúbà ló pè mí mò ń kẹ́lẹ́. ìyẹn ẹ̀gbọ́n àtàwọn àbúrò. wọ́n lọ́ máa láṣẹ ọba nkẹ́nìkan wa onínúure. ọba wa kẹ́ni jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́. ọba wa ká fún ni má sì rè. àjọkẹ́ ogún ọdún àṣeyí sàmọ́dún. gbogbo ẹbí wọn lọ́jọ́ keje oṣù keje ṣe bó lọ́jọ́ bí rẹ̀. wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run kò ṣèyí tó. gbogbo ẹbí wa ní kínkí ẹ wọ́n ní kínkí ẹ kì í délédélé. wọ́n ní ẹjẹ́ àròjọ́ olóore káyé ó gbọ́mọ mọ̀ wọ́n ro ti ka èèyàn láì dá onínúure. àjọkẹ́ ṣe kí n má tẹ́ gbogbo ẹbí mọ rírì rẹ̀ ń wá ní kínkí ẹ gan. ọyẹ járe pẹ̀lú rẹ mọ járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. òkú ọdún ọmọ afínjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jágbe. tó ní tó ń bá rọ̀bù tó ń bá tọ̀bùdé tó ń bá lówó lọ́wọ́ òun àfọkọ òun jọba ń rẹ́mọ. àjọkẹ́ mo ló kú ọdún ọmọ akẹsàn balẹ̀ ọjà. òkú ọdún àkókò tí ìṣòwò lọ́fin. àjọkẹ́ ṣe ń bí wọ́n lọ́mọ kádọ̀ pánù kádàjẹ́ káwá fòkèlì yọ awakọ̀ délé ṣẹ́rí. òkú ọdún ọmọ arúgbó ọdẹ èyí tó ń fàyà. òkú ọdún ọmọ àbúrò nífẹ̀ẹ́ ló làkún ọmọba ló ní sẹ́sẹ́ fún. bàbá yín a kì í dúró kọ́ba nífẹ̀ẹ́ ọ̀nì. a kì í bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. òkè àtòrèlà kọ́ba nífẹ̀ẹ́ òjòlú. báwo bá kí wọn nífẹ̀ẹ́ a kì í dábẹ́rẹ́. ọba ló ní sẹ́sẹ́ fún. mo ní nífẹ̀ẹ́ òjòlú tá a bá dúró kọ́ba ẹbọ ni wọ́n mú ní í ṣe. ìyá ọmọ mọ̀ pé àìkó ń ba lẹ́yà. lórí bàbá yín báwo bá rí kún bẹ́ẹ̀ àgbọ̀dọ̀ ṣẹbọ. bàbá ọ̀dà kàlàmọ̀ kó àgbọ̀dọ̀ sọ̀rọ̀. òkú ọdún ọmọ ikúndé ọmọ agbágẹrẹ sórí ẹbọ. ìyá ọmọ yètí pàpàjẹ lórí igi. ṣé bí wọ́n lọ́ máa fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ ọmọ ajágbálúra. bàbá yín mo ní wọn mẹ́gùn wọgbó gbára rí ìbálòpọ̀ mẹ́gùn wọgbó Rẹ́mọ. ìyá ọmọ arólòdò yìí ọmọ adélé tẹ́jítẹ́jí. mo ní àṣeyí sàmọ́dún òkú ọdún ọmọ arówójòyè méjì. bàbá yín ní retí ìkẹta. bàbá yín ló jẹ dàwúrẹ́ bẹ́ yẹn nídọ̀wá. bàbá yín ló tún jawujalẹ̀ níjẹ̀bú òde. bàbá yín ní náwó dọ́là kóyìnbó tó dé ìgbà tóyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí. kó tó wá di kó dowó ẹrú ó dowó ọmọ. ṣé bí wọn lọ máa wúre fire bọ́nú Ìjẹ̀bú ọmọ àfẹ́pẹ́. ó ló dá mi lójú pépè yìí jàjẹ̀ kàkà képe ó jẹ̀jẹ̀bú. aṣọ àbáyín a máa dúdú níbi ìkóró òsì. àjọkẹ́ ṣe bí wọn lọ mọ bíbí rẹ̀ ṣe fowó rà. òkú ọdún wọn máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. ìyá ọmọlúwàbí ọmọ bá ń ta. ẹbí wọn lọ mọ alágẹmọ òtúwọ̀yọ̀wọ̀. àjọkẹ́ òkú ọdún wọn máa rí gbáńlábuwó. ẹbí wọn lọ máa fọwọ́ bí ẹni fọyín gan. ìyá ọmọ rẹ mọ máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀. ẹbí wọn lọ máa nìyẹn bà lókun omi yìí ara òrokùn ara ọ̀rá nìyẹn. ọlọ́pẹ kan ọ̀gẹ́gẹ́ tiri gẹ́. ọmọ ọlọ́pẹ kan ọ̀gẹ́gẹ́ tiri gẹ́. Adéọlá Ayọ̀kù báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo fẹ́ lè kì í dọ̀lá ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. àbá àdìdé ṣáájú onífọ̀nà lọ́lá Ọlọ́run ikú rẹ ò ní yá kankan. ọdọọdún làárọ̀ gbó ọdọọdún làárọ̀ wùsọ̀ ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹni rere lọ́lá Ọlọ́run. lọ́lá Olúwa ìwọ ò ní tètè kú kí wọ́n kó lè ṣèyí tó pọ̀. gbogbo ẹbí Gárúbà ló ní kí n fèyí kérédédé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní ìbejì ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì.